Dá. Homonym ni ọ̀rọ̀ yìí. Èyí ni àwọn ọ̀rọ̀ tí sípẹ́lì àti pípè wọn dọ́gba, àmọ́ tí wọ́n ní ọ̀pọ̀ ìtumọ̀ tí ó yàtọ̀. The word is a homonym. These are words with the same sound and pronunciation, but having various different meanings. Àkọ́kọ́, dá jẹ́ ọ̀rọ̀ ìṣe. Verb. In English, quiet, empty, judge, stop. Ilé dá páro. The house quiets down. Igi dá páò. The tree empties up. Mo máa dá ẹjọ́ náà nígbà tí òjò bá dá. I will judge the case when the rain stops. Dá, ọ̀rọ̀ ìṣe. Verb. In English, create, make, focus. Dá àrà. Create a style. Dá àbá. Make a suggestion. Ìtàn mi dá lórí ìjàpá. My tale focuses on the tortoise. Dá, ọ̀rọ̀ àpọ́nlé. Adverb. Alone in English. Mo dá dúró. I stand alone.